ìgbà tí oore yọ wà dé kò bímọ títí fa ìyálé rẹ̀ o náà bá sì mú ẹrú rí kẹ́ẹ̀sì fi ṣe ó sì sọ ní sọ ìmọ̀ ní pé Ọlọ́run lè fi ṣàánú wà ó sì lè tó jẹ́ pé náà ni ọjà sábàbí dáadáa fún náà èèyàn a máa sọ bẹ́ẹ̀ ọgbà bẹ́ẹ̀ ni ẹni àdánwò bá ń kàn tí wọ́n ń sọ̀rọ̀ tí ń dàbí ẹni wípé kò yẹ kéèyàn ó lè ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n èèyàn gbà bẹ́ẹ̀ kìí ṣe ìmọ̀ ní ìjọ náà lọ́hùn ọ fẹ́ kú òun àdánwò ni obìnrin tó lórí ìfẹ́yàwó fọ́kọ rẹ̀ torí pé wọn ètí ìbímọ ọ fẹ́ bímọ ni kìí ṣe pọ́fẹ́ kí wọ́n fẹ́yàwó léhun o kìí sí ìyàwó kejì ní wù kí ọkọ̀ clear ànábí ìyàwó ànábí Ọlọ́run ọba ọkọ rẹ̀ lọ́kọ́ bá sí ọ̀rọ̀ Ọlọ́run bá gbàdúrà kí ni gbígbàdúrà ìdé tán nígbò Ọlọ́run wà gbàdúrà tèmi náà báyìí kò wọ́n sásàn owó yẹn mú owó tó sì mú ọ̀nọ́mà bọ́lọ̀ sí sayé nù tí mo ti wà pọ̀lọ́kọ̀ mi láti ìjọ́ ìhòye mílì lọ́wọ́ lóyún kí ní kan ló sí kí ní kan tó bá ti rí inú rí ọ̀nà ẹ̀dùn tí bá ń lọ kó bọ́ sùn kò ní rọrùn sùn ọwọ́ àpọ̀kọ̀ pé bí mo ṣe ń rí ọmọbìnrin yìí lè ìbànújẹ́ ní jẹ́ fún mi ara àwọn agbára tọ́lọ ń gbé fún yàlé náà ṣùgbọ́n tó bá sì lò yọ jẹgẹ gbẹ̀yìn mo kú òǹlé Ọlọ́run sì gbà fún Ibrahim mo kú òǹlé torí pé ìyàlé rẹ̀ náà ẹni ìmẹ́ni ó sì ní ipò lọ́dọ̀ mi mo kú òǹlé ṣùgbọ́n tó ṣe máa jẹ́ pé rẹ̀ ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ yọ padà rí àbámà rẹ̀ àwọn ilẹ̀ mọ́tí pàápàá wọn ni àbámà ni wọ́n sì mú àwọn bá mẹ́lẹ̀ lọ ọmọ wa Maka nígbàdí Maka kò sẹ́ni ẹ̀kan bẹ́ bí wádìí laysa bihi hasisun wala anisun ẹni tó lè fẹ̀gbẹ̀ gbúnyàn tàbí yàn lè ké sí pé nǹkan mọ́dé kò sí gbogbo eléyìí obìnrin tí ó bá sórí ire kìí tọ́kù ẹlẹ́nu kìí sì gbé ọ̀rọ̀ gbabi tọ́kù ó ti sọ wípé kí mo fẹ́ sí mo ti há sọ́wọ́ rẹ̀ mo ti há no obìnrin rẹ̀ síbẹ̀ ọkọ ní mo ti mú ìdébí ẹmọ wá lọ ní Ibrahim bú lọ́lọ́ kí ní àtọ́ mọ́ òkú lọ́lọ́ só wà fi ábí ni Ibrahim ní fi ọbẹ̀ ni ó ní ọkọ mi mo ní béèrè mi sọ́lọ́run rẹ̀ tàà jọ ń sin ló ní kó sí báyìí àníbílọ̀ ní bẹ́ẹ̀ ni ó ní máa lọ láyé yí àná tọ́bájọ́ ni kò ní jẹ́ ara rí ẹwùbìnrin rí ó ní mọ̀ gbà àbúrò wá pẹ́ ìdànjọ́ náà tẹkùntẹkùn àdánwò lọ́rọ̀ náà ẹni tí èbí ma àgbàlagbà ọmọ náà tó rẹ̀ ṣùgbọ́n wọ́n fẹ́ tẹ́nìkan náà lọ́rùn tóró náà ṣiṣẹ́ kí wọ́n tẹ́ lọ́rùn ìyálé náà ṣe wọ́n tẹ́ lọ́rùn ẹmọ ìwọ̀n bọ́lọ̀ ṣe ń balance gbogbo ẹ̀ Ànábì Ibrahim padà ta ni ìyàwó ẹwà pẹ̀lú ẹ̀ ìtẹ̀láṣì ọkọ díẹ̀ ó di pé àwọn tí ń dẹran lọ nígbàtọ̀ lọ́n fún ní omi tán omi zemzem à ń gé ní ìjọtọ́rọ̀ bá pé kọ́rọ̀ ọkàn á clear rẹ̀ bóun zemzem sì sẹ́ kí ni tó fa ṣiṣẹ́ rẹ̀ níbo ni ìyá ìwà ìjọ́nà lọ́n kí lọ fa sáàyù tán sí bayna Safa wal Marwa ọba di pé wọ́n sàn rí àwọn ẹyẹ rẹ̀ ibi táwọn ẹyẹ bá ń wà omi ọwà ń bẹ̀ kì í sí ìṣó gbogbo làwọn tí ń dẹran orí mọ̀ bẹ̀rẹ̀ obìnrin ẹwàjá bá sọ̀rọ̀ obìnrin tí a wà pẹ̀lú rẹ̀ ń bí ká máa gbé pẹ̀lú rẹ̀ torí omi rẹ̀ ìwọ náà lómi rẹ̀ wà sí ní fara ní ọ àwọn ajá àwọn ará Yaman wọ́n jọ ń gbé títí tánà bí Ismailu fi dàgbà ọwọ́ dàgbà dáyé kan la ilaha illallah ọlọ́mbá bàbá rẹ̀ bá sùn Ibrahim ọba lálà wípé òun jú ọmọ fọba dẹ́dà kò sí àdéhùn fọlọ́run o ní bẹ̀rẹ̀ pé tọ́wọ́ bá fún mi lọ́mọ yín pa fún nítorí pé àwọn ànábì Ọlọ́run wọ́n gbọ́lọ̀ ń yé ànábì ní ẹ má máa fi lè rí gba nǹkan lọ́wọ́ Ọlọ́run ma torí pé ta bá wò kí ni ẹ máa ń dàbí ẹni pé ọmọ ń jẹ bí Ọlọ́run ìwà pàṣẹ ẹ̀sámi àgbáwẹ̀ ẹjọ́ mẹ́ta yọ́ bà pàṣẹ làwẹ̀ ọba di bí àwẹ̀ ọdún mẹ́ta lójú ẹ̀ bẹ́rẹ̀ gba ọ̀lẹ́ tí ma ikọ́kọ́ bí ọkùnrin tó tó wá jọ dádì mi gẹ́gẹ́ ikọ̀ onídìkọ́ jọ wí tọ́jọ́ torí pé mi ọ̀gá pọ̀ bọ̀ ti dádì mi àìtí wọn ẹmọ láìkì tó tó wá lọ jọ dádì mi ń ó ṣe sàárá pẹ̀lú 1 million naira owó ó di 10 trillion lójú ẹ̀ Ànábì wá ní ẹ má ma rò pé bọ́yá ìlérí yẹn ni nǹkan tẹ́ fi ń ṣe fi ń bọ́ sí innama yustakhraju bihi min al-bakhil ahun ni a máa ń fi lè rí gbà nǹkan lọ́wọ́ rẹ̀ bá àkùsẹ̀ lé òun náà ní fi tọwọ́ rẹ̀ lẹ́ ẹ má sì bẹ́ẹ̀ Ànábì Ọlọ́run nídìí ẹ̀ kò búra kankan ṣùgbọ́n tí wọ́n bẹ̀rẹ̀ lálà
yìí tọ́lọ ń fẹ́ kí wọ́n ṣe lójú ayé náà lálà tí ńlá ọba sì jì obìnrin ìtúbà kò bá ń jíyàn kò sí kankan ọ̀dá ìrẹ́ Ismail bàbá lágbára láti mú ọmọ rẹ̀ nígbàwo nígbà bálagọmáwò sáyà nígbà tọ́mọ yìí ṣe ránṣẹ́ téèyàn tí ń wò pé ó ti dọmọ lọ mú kọ́pù wa lọ mú kankan wa táìmù ní ọ̀dá kò mọ́mọ̀ ìdágídí kọfà lọ ọwá pé ọmọ inni arọ́ fílìmà náà a ní adìbáhùkì mo lálà lójú hàn tó bá dẹ́dà ní kí n dúọ fún n tó sì sọ yìí tó fẹ́ kí n ṣe lójú ayé náà kí lórí sí bá mi ẹ̀yin lẹ́ni èmi o Ọlọ́run ló sì fi yín fún mi ọwá ń pa yín láṣẹ kí n dèmí bẹ̀ in tó bá ti ní ẹ̀rìn kẹ́ẹ̀ṣe ẹwọ ń tọ́ tẹnu ọmọ jáde ẹwọ bàbá rí nítorí pé ń jọ tí Ànábì Ibrahim ń tọrọ ọmọ kọtọrọ ìbómìjọdọ Ọlọ́run lọ ó sì mọ̀ pé tí ó ìdùnnú ní ó fóun nítorí pé ẹnìkan kìí fún ìyàn lọ́mọ àfọlọ́n tó ti wọ́mọ ọwá débè kagbà ó ti tọ́dún mẹ́lò tẹ́ ti wọ́mọ ní 23 years rẹ̀ o ta ló wájú ebi fún ọ̀rẹ́ mi náà ẹ ti bímọ ní ọ̀sẹ̀ wọn síbi dáwà á fún ìlọ́mà inú ẹ̀ sì ń dùn wọ́n láwọn ó fún ọlọ́mà inú ẹ̀ sì ń dùn á fún ìlọ́mà sí tẹ́ ti wá bí ọmọ bẹ́ẹ̀lẹ̀ rẹ̀ irú ọmọ olè fẹ́ kéèyàn ọ̀họ̀ bí ma sọ pé wọ́n fún lọ́mà nínú Al-Qur'an gan gbogbo gbàtọ́nà máa ń sọ̀rọ̀ ọmọ ẹ̀bùn ni máa ń pè ó ń pọ̀ in kìí ṣe agbára ilẹ̀ fi ń bí tí ọ̀bá wa jẹ́ bẹ́ẹ̀ abẹ́ obìnrin tọ́lọ wọ́n sọ pé kó gba omi dúó Ọlọ́run dorí ẹ̀kodò ní kọ́ ẹkọ́ mi ọmọ dúó ọwá àfikúwà jàzábà agbára tí máa ń fa nǹkan mọ́ra ọwá àfinú ẹ̀ ìpé bó mo ṣe dorí ẹ̀kodò mo ń fi ń sọ fún yín wípé gbogbo ọwọ́ onífẹ̀tọ̀sọmọ bíbí lọ́nà àbòsí kí o lè mọ̀ pé tí mo fẹ́ dá ń dání o èyí tí ń bà ní dánidá wọ́n tí mo dorí ẹ̀kodò gan kò nídìí kọ́ ọ̀sẹ̀sẹ̀ máa dára láàmù yìí tí mo fẹ́ jí ó dúó ní dúó mẹ́ Ànábì sallallahu alaihi wasallam nígbàtàwọn èèyàn wà ń bá lọ́tọ̀ lọ́sí Ànábì ẹni tàbá ti ṣe kan àyà sáré yọ kó mẹ́mọ́ bà dáadẹ́ ẹ̀rọ gbogbo tẹ́rí ẹ̀dánwò èyí tọ́lọ ń fẹ́ fi dẹ́dà yóò kùkú mú tó fẹ́ mú ọkọ ti wà dókítọ̀ ìyàwó nọ́ọ̀sì wọ́n sì lóyún títí tí ibi wọn mú òṣìmọ̀ pàà lóyún ọ̀tọ̀ ní tí ń rán ọ̀tọ̀ ní tí ń ṣẹlẹ̀ Ọlọ́run ọbẹ̀ ìmání yóò sì máa fi àyè pé gbogbo ẹ̀kọ́ táàrí akọ́láyé àyè pé èmi mo fi díẹ̀ hàn yìí nínú màmí Ọlọ́run ó sì tún máa yọ́lẹ̀ subhanahu wa ta'ala ìntáàni gbà o lè tó bá ti nírọ́nú tí ẹ bá fẹ́ fi wá lọ́kàn balẹ̀ lórí ìbànújẹ́ abẹ́fẹ́ pé a padà lórí ìntàrù pé àbí o lè sí bẹ́ òótọ́ ni wọ́n fi bá sọ̀rọ̀ ṣùgbọ́n kí wọ́n máa sọ fún wa pé sùúrù ni ó sì ẹdìẹ tó sì kú ó sì lè jàgbàdo irọ́ líléyìn ẹdìẹ tó sì ti kú ó sì tún lè jàgbàdo irọ́ ètò ti kú ti lọ kò lè jẹ àgbàdo mọ́ ẹdìẹ sí sí ń sáàrẹ́ lọ ó sì lè jàgbàdo ọ̀rọ̀ dáadáa ni pẹ̀lágbára Ọlọ́run ó lè jẹ́ Ànábì Ibrahim wá mú ọmọ rẹ̀ lọ falamma aslama bàbá gbà láti dú ọmọ rẹ̀ ọmọ gbà fún bàbá rẹ̀ wàtàláwù lil jabin ìjẹ bàbá àti àánú yẹn mú kò lè máa wojú rẹ̀ ọwá dojú ẹ̀ bolẹ̀ ọkọ̀ ọ̀rọ̀ rẹ̀ sókè yóò máa dú látọ̀rọ̀ apákan sọ̀bá apákan náà aslama samma Ibrahim wa kabbara Ànábì Ibrahim ṣe bismillah Allahu akbar yóò dù ọmọ rẹ̀ báyìí ọwá ń fi ọ̀bẹ ìfihàn rẹ̀ Ọlọ́run wá ní gbogbo ayé máa ṣe bí tí bá ń bẹ lọ́wọ́ àwọn náà ní sí ayé fún wọn wọn ò mọ̀ pé mẹ́ni in tí ń bẹ lára ìwọ ọ̀bẹ tó jásẹ̀ mi tó fi ń gé nǹkan wó mẹ́ ọba ní kọ́dà ìjọ náà lọ́hùn gbogbo ẹ ń fẹ́ gélá gbogbo ẹ ń fẹ́ dúran irọ́ ni o Ọlọ́run èé máa ṣe bá nǹkan máa wá pẹ̀lú mílẹ̀kún wọ́n ní gbogbo ọ̀bẹ tí ń bẹ láyọ̀ wà wúlò mọ̀jọ́ náà irọ́ ni gbogbo àwọn èèyàn ń lu ọ̀bẹ lọ ọ̀bẹ tí ń bẹ lọ́wọ́ Ànábì Ibrahim lọ́lọ́run gbagbára kó ń bẹ jàmáà ẹn tí ń sógun ọmọgbọ́n o
kéyò tó wá kàwé kó tó máa so ogun ṣe bí n tẹ́ ń sọ fún ní pé ń bá ti kàwé lójú ẹ̀lá ní ẹfà wátàwà kéwúlẹ̀ wọ́n lẹ́ bá ti kàwé lójú ẹ̀lá wọ́n ń bóndé oúnjẹ bẹ́ẹ̀tì táìrì lọ́rùn rẹ̀ o tó ń dé bẹ́ẹ̀tì mi bẹ́ẹ̀tì tí ó sì tún ta ó sì fún yàn ọkàn náà bá wá bá dàbí ọ̀rẹ́ wọn díẹ̀ rírẹ̀ ìpọ̀ ní wọ́n bá ń gbé káàkiri kí bá wọn sì bẹ̀rẹ̀ wà lánàá ní wọ́n bá ń gbẹ́bọ̀ àwọn alákadásì ní àwọn òwì hánrán ọ̀rẹ́ àbá wọn wà tí wọ́n jọ sí kékeré ló ń bá wọ́n rà kí ní sọ̀rọ̀ ẹ̀hún nípa mú kọ́dá kọ́lọ́ mọ́ sí ajé ìwọ̀n ókùnà lọ bá gbé ọ̀rẹ́ ìjùnú ọkọ̀ pẹ̀lú ògùn ọlọ́run kí làmọ́lẹ̀ àlẹ́ ayú ìní ẹgbóntọ̀ wọn jọ náà nígbà wọn tí ni mo ní ààrẹ ẹjẹ́ àbájí fẹ́ ẹgbẹ́ tán níbo ní ẹ ti kó tútù wájẹ́ bí a ṣe dàbò àná ní ọ̀sán tí ó gbà lọ́ngbà tí èdè rẹ̀ bàbá ti ń jẹ́ pa àtọ́lẹ̀ ní bàbá ní ṣe ebé yìí sọ pé ẹ kàwé ni bàbá yín ni mo ní ààrẹ lọ gbẹ́bọ bóò ló ṣe papọ̀ ọlọ́run tí ń sọ fún ọ̀bẹ mọ́gẹ́ nǹkan mọ́ ṣe lè mẹ́wàá fẹ́ gba nǹkan níwà máa lọ bò mí gbogbo ẹn tí bá yí sókùn kí ló tí wọ́n fi ń kú ọ̀yẹ̀ kéèyàn máa rò gbogbo ọ̀wẹ́ kí ló táwọn ológun fi ń kú kọ́ ẹwọ́n kú tí kan bá tó wá kú wọ́n tó sára wọn jọ pé ń bóla tó fẹ́ lọ báyìí ó ẹnìkan ohun tí wọ́n bá kan ṣùgbọ́n ọ̀nà ń jìnà àwọn ó débẹ̀ náà ni nígbà débẹ̀ náà sí bàbá ìsáti ikú náà wọ́n ní bàbá ikú ní jubilé ti ń ta ìyàwó wọn bá wá pé ṣùgbọ́n ẹ̀sì sùúrù ni ó yóò fẹ́ tó bí oṣù mẹ́fà kẹtù tó wá bàbá náà ń bẹ lórí ààrẹ kọ́dà kó oṣù karùn-ún tí wọ́n ti sọ̀rọ̀ kan rè wọ́n kàn mí lásán nínú ẹjá wọn ti ẹ̀rí ẹ̀mẹ́ gbogbo ẹ̀ lérí ọ sùúrù lẹ́ẹ̀sì ìsáàmà bá ní bẹ̀rẹ̀ wọn mọ́kù sẹ́gbọ̀n wọ́n tó dọ̀bàrà sọ̀dọ́ lọ́ntán àti sákú ọbẹ̀ ọgbọ́dọ̀ gé kò sì gé wọn àdẹ́nà ya Ibrahim ọlọ́ni ojú ẹsẹ̀ là ń pè ànàbí Ibrahim kọ́dísọ̀ dr ruya in ta fi hàn àlàtọ́ ọlá o ti sọ́dọ̀ òdodo bá ṣe wí ọlọ́run wa ni ẹ̀sì wo ń ta ní kí Ibrahim ò ṣe lábàláwọn àwọn àdánwò tó ga ni tí wọ́n bá ní kí jàmáà kéèyàn bá dúró lẹ́gbẹ̀ẹ́ dókítọ̀ wọ́n wá ní wọ́n gbọ́mìyàn wọ tíátà wọ́n wá àláwìyàn kéèyàn wá pẹ̀lú wọn wọ́n sì lánú ẹ̀ òǹbí tó lè ṣe ó lè mọ́ mọ́ ìgbà tí ó kó gbàjúgbò dókítọ̀ gbà wọn ò lè jóbi ọwọ́ mẹ́ fún èèyàn ni a wá ní má gba alágbàpá o ìwọ gẹ́gẹ́ lọ́mọbẹ̀ lọ ọmọ wa fúnra rẹ̀ Ànábì Ibrahim ìmọ̀ Ọlọ́run ni ọ́ alayhi wassalam bàbẹ́ẹ̀sì sí ni ọ́n tóòtọ́ jàmáà kọ́nkàlù kó fi rúra rẹ̀ wù èkùfọ́ ìgò tó bá rún mọ́ èèyàn lọ́wọ́ tàbùrú mọ́ èèyàn lọ́wọ́ àbúyàwó èèyàn lọ́wọ́ tí wọ́n léèyàn ní kọ́ wá bá yọ́ ìgbà míì tó bá tó tẹ́mì pípa ọkàn mi ò kó mọ́ báyá tá bá rẹ́ lómi dádì ẹ̀ tí ẹ̀ tráìsí ó sì ń gbé dádì ẹ̀ tí ẹ̀ lẹ́sẹ̀ ni àánú ògbì wọ́n wá lélẹ̀ yìí tọ́ ọba dùtọ́ kò ní síláyé mọ́ ni o kó dúkọ́ máa lọ́rùn Ànábì Ibrahim ó sì gbóntọ́lọ̀ ọ̀báran Ọlọ́run wá jírọ pé ìwọ ìpò ní jẹ́ tí wọ́n pàmọ́ ọbí ọgín kankan àwàlágbà agbára kú lára rẹ̀ wafadaynahu bidhibin azim Ọlọ́run ní gbogbo rẹ̀ àgbòta múwàí oníkọ̀ wá ọ̀pá fọba dẹ́dà lára Ànábì Ibrahim lára Ànábì Ismail nígbàtí èmọ́lọ́wọ́ wà dé ìyàlé náà ọba dẹ́dà fún ní ròódùnù ṣùgbọ́n tó tí wọ́n fún ròódùnù méjì ní àpapọ̀ kọ́ mọ́ bá ní ṣubú àmà nígbẹ̀yìn ọ̀rọ̀ méjì ní àpapọ̀ sórí òbí Isaac lójú ayé ìwọ àtọkọ rẹ̀ o náà ni Isaac ó ti bí Yakub wọ́n sọ fún bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà yóò wà dóní ẹwà sọ fún wa wípé no Isaac ní wọ́n lọ pa kìí ṣe Ismailu Ọlọ́run wà máa mú ànàbí rẹ̀ sí àtìyàwó rẹ̀ lẹ́yìn tí a sọ pé ń jọ tí wọ́n bá bí yóò bímọ lójú àwọn méjèèjì wọ́n tún wá ní wọ́n lọ pa òǹkọ́ kìí ṣe Isaac ọ̀rọ̀ yóò clear àwọn kan ní àwọn
alul kitabi wọ́n fẹ́ jí ògo yẹn gbé kò sí jígbé torí kíni nítorí pé zẹ̀bíhù ẹn tó lọ ní kánàbí Ibrahim ọpa òun ni wọ́n gbà pé ọmọ àbùkún tó jù ànàbí Ismailu sí ni wọ́n wà fẹ́ kó jẹ́ ànàbí Ismailu torí wọ́n mọ̀ wípé ànàbí wa sallallahu alaihi wasallam àtàrà ànàbí Ismailu ńlò ti wá èrè jọ́sí tí ìyá ti ẹ jẹ níbi sùúrù tó ní àti ìsì dínkù ní ọlá tí mo fẹ́ ṣe fún ọ torí wọ́n náà ń gbẹ̀san fúnra rẹ̀ kí wọ́n mú ìyàwó rẹ̀ kú nlé tọ́lọ ń fẹ́ ṣe fún yàlé kọ wá gbé ànàbí ìgbà ọ̀dọ̀ Ishaq kọ wá gbé ọ̀dọ̀ Ismailu tó bá jẹ́ pé yìí Ọlọ́run bá fi hàn ìyàwó ànàbí Ibrahim jọ́nà lọ́hùn yóò ní wọ́n mọ́ lè yàwó ń kó nlé ìyàlé yóò ní wọ́n mọ́ lè yàwó pé òun wọ́n fara ma torí pé n tó fẹ́ wá yìí wọ́n mọ́ jírò ẹ̀ kú lára wọn ẹ sọ fún gbogbo ìyálé mo lè gbẹ̀san kò sí tí ń lè dánwò ìgbẹ̀yìn ni o àná bá dá sí mú ọmọ kò lè fún wọ́n gbà tí ẹ náà wọ́n gbà tí ẹ ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí sọ wá wù tóbi ọ̀rọ̀ já sí mọ́ yìí tí ó wù ń gbẹ̀yìn ni pé akóhùn sí mú mara kó fi jẹ́ wípé èmọ̀tọ́lọ́ ń fẹ́ fàyọ tí ó jókùn gbogbo ànábì àrọmọdọ́mọ àwọn ní kọjẹ́ ẹni ó wá ṣe sùúrù jọ́nà ní wá fún àrọmọdọ́mọ ànábì sàrásálàm wá jáde láti gun ọ̀dọ̀ Ismailu tó bá jẹ́ pé bóòsì jìrí náà nù ìntọ́lọ ń fẹ́ ṣe fún ìyàwó ajárọ̀ náà nù tó bá dẹ́dà fi mọ́rọ̀ rẹ̀ gbàbá ń wá ó tó bẹ́ jàmá ń kálukú wá mú ti ẹ̀mẹ́ obìnrin tó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu òun lọ́lọ́ mà sọ di in tó ṣe lọ́mà di ẹ̀sìn lénìí tẹ́mi àti fi ń sásàfà àti Marwa